kan kó mi wá mi ò nílé mu o àgbà tó lómi inú kí n pariwo mo ti ń gbà. If all radio stations in town were palm trees, we'd be the one with the biggest coconuts. This is Midas Radio 90.5 FM. Unrivaled entertainment non-stop. The news now. Latest development. Events to look out for, not only in Nigeria, but across the globe. No provision for fuel subsidy. The fuel subsidy is gone. Political issues, foreign affairs. I will protect Social Security and Medicare for our great seniors. They deserve it. Business reports, sporting events. Gallo for Garnacho! Oh, wow! Oh, wow! That is one of the great goals! Entertainment updates and many more. All on Midas Radio 90.5 FM. Unrivaled information. Fresh, factual, accurate, unbiased, concise, balanced on Midas Radio News. It's time to bring you stories that matter. It's 6 o'clock. Good evening. I am Esther Isa with News Spectrum on Midas Radio 90.5 FM, broadcasting live from Ado Ekiti. Here are the top stories. Opposition parties reject 2026 Electoral Act, demand fresh amendments. Midas conglomerate bags Excellence Award in Ekiti. On the foreign scene, Kenyan man arrested for luring citizens to fight in Ukraine. Now the news in detail. The Senate has called for the removal of the Registrar General of the Corporate Affairs Commission, Hussaini Magaji, following his repeated failure to honor invitations to appear before lawmakers. The resolution was adopted after a motion was raised by Senator R.J. Kalu when the president's economic team appeared before the Senate Committee on Finance. During the introduction of agency heads at the start of the session, lawmakers expressed displeasure over the absence of the CAC boss, who had been invited to give an account of the Commission's activities. Senator Kalu angrily moved a motion calling for the immediate removal of the Registrar General, citing what he described as persistent refusal to honor invitations from the Finance Committee. The motion was immediately adopted. Meanwhile, leaders of the African Democratic Congress and the New Nigeria People's Party have called on the National Assembly to commence a fresh process to amend the Electoral Act. Speaking on behalf of the opposition at a press conference in Abuja, NNPP National Chairman Ajoji Ahmed egged federal lawmakers to expunge all objectionable provisions contained in the act. Prominent opposition figures at the meeting included former Senate President David Mark, NNPP chieftain Buba Galadima, former Vice President Atiku Abubakar, and the 2023 presidential candidate of the Labour Party, Peter Obi. Also in attendance were the ADC National Secretary Rauf Aregbesola, former River State Governor Rotimi Amechi, and the party's National Publicity Secretary Bolaji Abdullahi, alongside other stakeholders. Others present included Senator Dino Milai, former ADC National Chairman Ralph Nwoso, and former Cross River State Governor Leo Imoke, among several dignitaries. Ahead of the National Convention of the All Progressives Congress, the North Central APC Forum has egged President Bola Tinubu to ensure the election of credible national officers during the exercise. The APC National Convention is scheduled to hold between March 27 and 28, 2026, and national officers of the party who will form the National Working Committee will be elected at the convention. In a statement, the forum's chairman, Saleh Zazaga, stated that the party must initiate consultations to elect distinguished personalities
with proven track records and experience to fill all positions in the NWC, including that of the national chairman. The forum called on President Tinubu to lead a vetting process that would ensure only persons with the required capacity are elected at the convention to steer the affairs of the APC. In the meantime, Christian leaders across the 19 northern states and the Federal Capital Territory have dropped the title Christian Association of Nigeria and adopted a new identity called Forum of Northern Christians, also known as the Northern Christian Association, NCA. Addressing newsmen, the Northern Chairman of the association, Reverend Joseph Hayat, said the decision was not a breakaway from the national body, but a return to the group's historical roots. He explained that the association was originally founded in 1964 in Kaduna as the Northern Christian Association before it later evolved into the Christian Association of Nigeria in 1976. Hayab added that the Forum of Northern Christians and the FCT has now been fully registered and incorporated. The body was previously referred to as Northern Khan. A name leaders said often created confusion about its relationship with the national structure of the Christian Association of Nigeria. Away from that, Midas conglomerate has received the Corporate Excellence Award at the 2026 Ekiti Future Agenda Awards for its outstanding contribution to hospitality, entertainment, and broadcasting in Ekiti State. The award was presented at the event themed Ekiti Kete, Sustaining Our Values, Reigniting the Spirit of Our Forebearers, held at Adetiloye Hall, Trade Fair Complex, Ado Ekiti. The Future Agenda Award, recipient of Corporate Excellence Award to Midas Conglomerate, Hospitality, Nightlife and Broadcasting. On this day, Midas Hospitality and Entertainment Conglomerate. Congratulations. Receiving the award, a branch of the conglomerate, Midas Hotel General Manager Yinka Akomolafe noted that the award highlights Midas's role as an indigenous company, giving back to the society while reinforcing the company's commitment to ethics, cultural values, and service excellence. The beauty of that kind of award for a corporate body like Midas Conglomerate is that it will be showcasing us as a leading corporate organizations within the state. It will further re-establish what we stand to represent as a corporate organization owned by an indigenous of the state, giving back to the society as an indigenous. He added that the recognition reintroduces the conglomerate to the public and showcases it as a leading corporate organization in Ekiti. In another bit, Ekiti State government has announced that the February edition of its monthly environmental sanitation exercise will hold on Saturday, February 28th from 7 to 10 in the morning across all local government areas and local council development areas in the state. The exercise with the theme, Your Environment, Your Health, Let's Clean Together, is aimed at promoting a cleaner and healthier environment for residents. Commissioner for Environment and Natural Resources, Tosin Aluko-Ajisafe, urged residents to participate fully, describing environmental sanitation as a collective civic responsibility. Aluko-Ajisafe added that movement would be restricted during the 3-hour exercise, except for those on essential duties. Still in Ekiti, the State Magistrates Court has sentenced 2 individuals, Akinyele Ojo and Michael Sunday, to 2 years imprisonment for conspiracy, unlawful entry, and theft of corn valued at over 5 million naira. The convicts were arraigned alongside 25-year-old Ikpechi Thomas and 13-year-old Michael Monday on 9 counts relating to conspiracy, forceful entry, and stealing. According to the charge sheet, the defendants broke into Suolayo Farm in Iwaji Ekiti, F1 local government area,
and stole corn belonging to a group of farmers. At the hearing, Defense Counsel J.L. Balogun egged the court to temper justice with mercy, describing the defendants as young individuals with promising futures. However, the police prosecutor, Inspector Shitu Olatunji, egged the court to ensure justice was served irrespective of the defendants' age, noting that they showed no remorse. Following this, Justice Owueye convicted and sentenced Ojo and Sunday to 2 years imprisonment. The court then discharged and acquitted Thomas, while the 13-year-old Monday was ordered to undertake 3 months community service and 7 counts to run concurrently. On security matters, Edo State Police Command has arrested 113 suspected kidnappers in Edo North and Edo Central. In a statement, the command's police public relations officer, Ino Ikwedem, said the intelligence-driven operation was carried out today under the leadership of the Commissioner of Police, Monday Agbonika, which led to a massive joint security sweep across strategic locations in Edo Central. The statement noted that Agbonika personally led a joint task force comprising operatives of the Nigerian Police Force, the Nigerian Army, the Nigeria Security and the Civil Defense Corps, vigilante groups, and local hunters in a synchronized enforcement action. It added that the raids yielded arrest of 113 suspects, with all suspects currently undergoing thorough profiling to ascertain their level of involvement. In a sad one, suspected Lakurawa terrorists have attacked a mosque, killing 5 worshippers and injuring 3 others in a reprisal attack. Confirming the attack, Kebbi Police Command PRO Bashir Usman said the terrorists targeted the mosque following a failed ambush on the convoy of a Nigerian Army General Officer commanding. The PRO confirmed that 5 worshippers died from gunshot wounds sustained in the attack, while 3 others suffered varying degrees of injuries and were evacuated to nearby medical facilities for treatment. The attackers reportedly stormed the Dinkowa Community Mosque in Mayama local government area, while congregants were at evening prayers, opening fire on the worshippers. You are still listening to News Spectrum on Midas Radio 90.5 FM at Do Ekiti. Remember to protect the land of honor and integrity. Please visit www.midasradio905.fm for more information, and you can follow us across our social media platforms at Midas Radio 905 for regular updates. You can also download our app on Apple or Play Store for convenient access and your listening pleasure. Midas Radio cares about you, and we are committed to bringing you stories that matter. Thanks for staying with us. Moving on to the rest of the news. On business, Kogi State government has secured license for the newly approved Jalkuta Economic City Free Trade Zone. This is as stakeholders described the feat as a major step towards unlocking the country's dormant steel and solid minerals potential. Governor Usman Ododo, who received the official certificate in Abuja from the Managing Director of the Nigeria Export Processing Zones Authority, Olufemi Ogunyemi, said the state was ready to fast-track development and attract both local and foreign investors. The approval followed earlier authorization by President Bola Tinubu last year for the establishment of the 4,000-hectare industrial city in Ajaokuta. On the foreign scene, police in Kenya have arrested one Festus Owamba, who has been accused of tricking Kenyans into fighting in Ukraine under the promise of skilled work in Russia. Owamba was caught in the northern town of Moyale and charged in Nairobi with trafficking 25 Kenyans last year after he tried to flee when he returned from Russia. Owamba was said to have, through rogue recruitment agencies, colluded with Kenyan and Russian officials to lure recruits.
This comes after Kenyan government said over 1,000 Kenyans were recruited to fight for Russia, with 1 person confirmed dead, 89 still on the battlefield. On sport, Ngozi Okobi-Okeogene has said she is excited over her return to the Super Falcons after a long absence from the 10-time African champions. Okobi last featured for the Super Falcons at the 2022 Women's Africa Cup of Nations, as she was omitted from Nigeria's squad to the 2023 FIFA Women's World Cup. 32-year-old Okobi then took time off football due to pregnancy and childbirth. She, however, received a surprise invitation for Super Falcons double-header friendlies against Cameroon last week. On entertainment happenings, Lagos State Domestic and Sexual Violence Agency has referred the controversy surrounding resurfaced tweets allegedly linked to singer Simi to the Commissioner of Police for preliminary investigation. Executive Secretary of the agency, Lola Vivo Adeniyi, during an interview said the agency could not ignore the allegations. The controversy erupted after Simi made comments on social media about rape, saying that men should stop raping women, suggesting rapists should be castrated, and claiming that almost every woman she knows has been sexually assaulted. Shortly after, screenshots of old tweets believed to be from 2012 and 2013 began circulating, drawing intense criticism from some social media users who interpreted them as inappropriate. That's News Spectrum this evening, but before we go, here is a recap of the top stories. We told you that opposition political parties have called on the National Assembly to commence a fresh process to amend the Electoral Act. We informed you that Midas conglomerate has received the Corporate Excellence Award at the 2026 Ekiti Future Agenda Awards for its outstanding contributions to hospitality, entertainment, and broadcasting in Ekiti State. Finally, on the foreign scene, came a report that police in Kenya have arrested one Festus Wamba, who has been accused of tricking Kenyans into fighting in Ukraine under the promise of skilled work in Russia. That's news. Ìròyìn ní yàjó bó ṣe ń ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ohun tó yẹ kẹ́ ẹ gbọ́ nílẹ̀ yìí àti káàkiri àgbáyé, ọ̀rọ̀ òṣèlú, ìròyìn ilẹ̀ òkèrè, ìròyìn okòwò, eré ìdárayá, ìròyìn amúlùúdùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀ lórí Midas Radio 90.5 FM. Ìròyìn tí ò láfiwé, ó tuntun, ó ṣe sàn án, kò lábùlà. Ó yá àkókò ti tó láti gbọ́ àwọn ìròyìn tó jọjú. Mo kí yín ẹ kú ìrọ̀lẹ́, ìròyìn jálẹ̀jákòrè tá a mú wá fún yín láti ìkànnì Midas Radio 90.5 FM Àdó Èkìtì. Ṣáájú ẹ̀gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Àwọn ẹgbẹ́ òṣèlú alátakò ní ẹ ti sọ di mọ̀ pé àwọn kọ àtúnṣe ìwé òfin ètò ìdìbò ọdún 2026 o tí wọ́n sì pè fún òmíì tuntun yanranyan. Iléeṣẹ́ Midas lápapọ̀ gba àmì ẹ̀yẹ ìbọláfúnni nípínlẹ̀ Èkìtì. Ọmọkùnrin ilẹ̀ Kenya kan lọ́wọ́ òfin tẹ̀ látàrí bí ó ti súná síjàwó láàrin àwọn ọmọ ilẹ̀ Kenya ọ̀hún ní Ukraine. Ìròyìn rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ látẹnu Adébáyọ̀ Àránsíọlá. Ilé ìgbìmọ̀ asòfin àgbàlẹ̀ yìí ni wọ́n ti pè fún yíyọ ẹni tí ṣe akọ̀wé àgbà fún àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìforúkọlẹ̀ àwọn iléeṣẹ́ ìyẹn Corporate Affairs Commission CAC. Hussaini Magaji lẹ́yìn ìgbà wọn ni pé lemọ́lemọ́ náà ló ń kùnà àti bọ́lá fún ìfìwépè ni wọn láti fi ara hàn níwájú àwọn aṣòfin. Ọ̀rọ̀ yìí náà ni wọ́n tẹ́wọ́ gbà lẹ́yìn ìgbà wọn dábàá kan láti ọwọ́ sẹ́nẹ́tọ̀ Orji Kalu lẹ́ni tí ó sọ ọ́ di mímọ̀ nígbà wọn ṣe ìpàdé àwọn ìgbìmọ̀ elétò ọrọ̀ ajé nígbà wọn wà níkàlẹ̀ ò níwájú àwọn ìgbìmọ̀ lẹ́gbìmọ̀ aṣòfin lórí ọ̀rọ̀ ti owó ìná lákòókò ìṣe àfihàn àwọn adarí lájọ níbi ìbẹ̀rẹ̀ ìpàdé náà. Àwọn aṣòfin ọ̀hún ni wọ́n fi àdínú wọn hàn
lórí bí wọ́n ti ní pé ẹni tó jẹ́ ọ̀gá àgbà àjọ CAC ọ̀hún ẹni kò sí ń kalẹ̀ tó jẹ́ pé àìmọye ìgbà ni wọ́n ti fìwé pé tó sì kùnà àti fojú hàn lórí àwọn iṣẹ́ tí wọ́n ṣe nínú àjọ náà. Sẹ́nitọ̀ Kalu náà ló wá fi ìbínú dábàá tó sì na ọ̀pá ọ̀rọ̀ ọ̀hún sókè pẹ̀lú bí ó ti ní pé ní pápá ni kí wọ́n yọ̀ǹda àdarí àgbà àjọ CAC ọ̀hún pẹ̀lú bó ti fìdí ẹ̀ múlẹ̀ wípé bí ó ti kùnà àti farahàn níwájú wọn ọ̀hún iná ló jẹ́ ọ̀kan gbòógì tó tàbùkù ilé ìgbìmọ̀ asòfin. Àbá ọ̀hún náà ní àwọn ọmọ ìgbìmọ̀ ilé ìgbìmọ̀ asòfin lórí ọ̀rọ̀ owó ìná tí wọ́n tẹ́wọ́ gbà ní pápá. Àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú African Democratic Congress àti tẹgbẹ́ òṣèlú New Nigeria People's Party ènìyàn ti pè fún láti ké sí ilé ìgbìmọ̀ asòfin àpapọ̀ lẹ̀ yìí kí wọ́n bẹ̀rẹ̀ ìgbésẹ̀ tuntun láti mú àtúnṣe débá ìwé òfin ètò ìdìbò lẹ̀ yìí o. Nígbà tó ń sọ̀rọ̀ lórúkọ àwọn ẹgbẹ́ òṣèlú látakò níbi ìpàdé àwọn òròyìn kan l'Àbújá, alága àpapọ̀ fẹ́gbẹ́ òṣèlú NNPP Ajuji Ahmed náà ló rọ àwọn asòfin àpapọ̀ lẹ̀ yìí wípé gbogbo àwọn kùdìẹ̀kudiẹ tó wà nínú ìwé òfin ètò ìdìbò náà ni kí wọ́n yọ kúrò. Àwọn tó jẹ́ alátakò gbòógì nílẹ̀ Nàìjíríà nínú ẹgbẹ́ òṣèlú léyìí tó ń tako ìjọba lẹ̀ yìí iná ló fi mọ́ ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin tẹ́lẹ̀ rí David Mark, olóyè ẹgbẹ́ òṣèlú NNPP kan Buba Galadima, ẹni tí ṣe igbákejì ààrẹ tẹ́lẹ̀ nílẹ̀ Nàìjíríà Atiku Abubakar àti ọmọye sípò ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú Labour lọ́dún 2023 Peter Obi tó fi mọ́ ẹni tó jẹ́ akọ̀wé ìlúkóró àpapọ̀ fẹ́gbẹ́ òṣèlú ADC Rauf Arẹ́gbẹ́ṣọlá, ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Rivers tẹ́lẹ̀ rí Rotimi Amechi àti akọ̀wé ìlúkóró àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú ADC ìyẹn Bọ́lájí Abdullahi àti àwọn míì tó fi mọ́ sẹ́nitọ̀ Dino Melaye, ẹni tó jẹ́ alága àpapọ̀ tẹ́lẹ̀ fẹ́gbẹ́ òṣèlú ADC Ralph Nwosu àti gómìnà ìpínlẹ̀ Cross River nígbà kan rí Leye Imoke àti àwọn kànrìnkànrìn míì. Ní ìmúrasílẹ̀ fún ìpàdé àpérò ńdìbò yanni tẹgbẹ́ òṣèlú APC, àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú ọ̀hún láàrin gbùngbùn àríwá ilẹ̀ Nàìjíríà ẹni wọ́n ti lọ rọ ààrẹ Bọ́lá Tinubu pé kí ó fi ààyè gba ìyànsípò àwọn ẹ̀ṣọ́ ẹgbẹ́ òṣèlú ọ̀hún lọ́nà tó mọyán lórí. Ìpàdé àpapọ̀ tẹgbẹ́ òṣèlú APC náà ni ó wáyé ní ọjọ́ 27 àti ọjọ́ 28 oṣù kẹta ọdún tá a wà yìí pẹ̀lú bí wọ́n ti ní pé àwọn tó jẹ́ ìgbìmọ̀ àmúṣẹ́ṣẹ́ ẹgbẹ́ ọ̀hún ni wọ́n yàn ó níbi ìpàdé náà. Nínú àtẹ̀jáde kan tí ṣe alága fún ẹgbẹ́ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC ní àárín gbùngbùn àríwá náà Saleh Zazaga ló sọ dímọ̀ pé ẹgbẹ́ òṣèlú ọ̀hún iná ni wọ́n gbọ́dọ̀ ṣe àgbékalẹ̀ ìbásọ̀rọ̀ papọ̀ lójú náà àti lè mọ àwọn gan tó tọ́ sípò tí wọ́n yàn wọ́n sí àti pàápàá jùlọ tó fi mọ alága àpapọ̀ ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Ẹgbẹ́ náà ènìyàn ké sí ààrẹ Bọ́lá Tinubu pé kó darí ìgbìmọ̀ àti gbogbo ìgbésẹ̀ tó ní ṣe pẹ̀lú ti àyẹ̀wò fínífíní tí àwọn tí wọ́n forúkọ wọn léde gẹ́gẹ́ bí àwọn tí wọ́n mọ̀ dìbò yàn kí wọ́n sì mọ̀ pé wọ́n tó gbangba sùn lọ́yẹ́ nínú ìṣàkóso ẹgbẹ́ òṣèlú náà. Wáyé o, ẹgbẹ́ àwọn àgbààgbà ọmọlẹ́yìn Kristi káàkiri ìpínlẹ̀ mọ́kàndínlógún tó ń bẹ nílẹ̀ Nàìjíríà tó fi mọ́lùlùlẹ̀ yìí ni wọ́n ti ní àwọn ò jẹ́ orúkọ ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi ilẹ̀ Nàìjíríà ìyẹn Christian Association of Nigeria kan mọ́ o tí wọ́n sì tẹ́wọ́ gba orúkọ tuntun léyìí tí wọ́n pè ní àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi lókè ọya léyìí tí wọ́n túmọ̀ sí àpapọ̀ ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi lókè ọya ìyẹn NCA ti ṣe Northern Christian Association. Nígbà wọ́n bá wọn ròyìn sọ̀rọ̀ ẹni tó jẹ́ alága fún ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi lókè ọya ọ̀hún Reverend Joseph Ayab iná ló sọ dímọ̀ pé ìgbésẹ̀ yóò túmọ̀ sí wípé wọ́n yapa kúrò nínú ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi àpapọ̀ nílẹ̀ Nàìjíríà o ṣùgbọ́n àwọn padà sí orírun orúkọ tó ń jẹ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ó ṣàlàyé pé ẹgbẹ́ ọ̀hún náà ní ó ń jẹ́ orúkọ Northern Christian Association ní ọdún 1964 ní Kaduna gbà wọ́n dálẹ̀ kó tó wá di pé wọ́n fara yí orúkọ CAN lọ́dún 1976. Ayab bákan náà ṣe àfikún ẹ̀ pé ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi lókè ọya ọ̀hún àtúlò ilẹ̀ Nàìjíríà yìí ni wọ́n ti fi orúkọ lẹ̀ ní ìbámu pẹ̀lú òfin o. Ẹgbẹ́ ọ̀hún bákan náà ní sọ di mímọ̀ wípé wọ́n jẹ́ ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi àpapọ̀ Nàìjíríà ẹ̀ka ti òkè ọya tẹ́lẹ̀ ìyẹn Northern CAN ní wọ́n sì fìdí ẹ̀ múlẹ̀ pé ní báyìí gbogbo àwọn àgbààgbà ni wọ́n ti forí okò sọ̀dún pé orúkọ tuntun léyìí tí wọ́n mọ̀ jẹ́ ọ̀nà ni wọ́n pè lẹ́gbẹ̀ẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi tó jẹ́ ti òkè ọya nílẹ̀ Nàìjíríà.
iléeṣẹ́ Midas lápapọ̀ ni wọ́n gba àmì ẹ̀yẹ ọlá o pẹ̀lú bí wọ́n ti ṣe àgbékalẹ̀ rẹ̀ fún wọn láti ọwọ́ Èkìtì Future Agenda níbi àmì ẹ̀yẹ tó ń gbé kalẹ̀ fọ́dún 2026 fún ipa ribiribi léyìí tí iléeṣẹ́ Midas kó lápapọ̀ ní ti ọ̀rọ̀ ìṣenilálejò ìdánilárayá àti ìgbóhùnsáfẹ́fẹ́ ní ìpínlẹ̀ Èkìtì. Àmì ẹ̀yẹ ọ̀hún ni wọ́n gbé fún wọn pẹ̀lú àkòrí léyìí tí wọ́n pè ní Èkìtìkété ìṣe ìtẹ̀síwájú ìfilọ́lẹ̀ iyì wa àti ìmáa tẹ́wọ́gba ẹ̀mí ìpamọ́ra léyìí tó wáyé ní gbọ̀ngàn Adétilóyè ní Trade Fair Complex ní Adó Èkìtì. Nígbà tó ń gba àmì ẹ̀yẹ ọ̀hún ẹni tí ó jẹ́ alákòóso àgbà fún ilé ìtura Midas léyìí tó jẹ́ ọ̀kan nínú àpapọ̀ iléeṣẹ́ Midas lápapọ̀ Yínká Kọmọláfẹ́ ló wòye ẹ̀ wípé àmì ẹ̀yẹ ọ̀hún iná ló ṣe àfihàn ipa ribiribi tí iléeṣẹ́ Midas lápapọ̀ tó ti kó tó sì jẹ́ iléeṣẹ́ kan nípínlẹ̀ Èkìtì léyìí tó tún kópa tó jọjú nínú ìdàgbàsókè ìpínlẹ̀ yìí pẹ̀lú bí ó ti ń túbọ̀ ṣe àtẹnumọ́ ìfarajì iléeṣẹ́ Midas lápapọ̀ sí ọ̀rọ̀ ìṣe ní ìbámu pẹ̀lú òfin ìṣe ní ìbámu pẹ̀lú gbìlárugẹ àṣà àti ètò ìṣe àgbékalẹ̀ léyìí tó jẹ́ ti ọ̀la. a túbọ̀ jẹ́ káwọn èèyàn mọ̀ wípé Èkìtì state ó ń ṣe civil service state bí àwọn ọmọ state kan wà tó ń gbàyàn síṣẹ́ á darapọ̀ mọ́ mímú ìlọsíwájú bá Èkìtì state. ayẹyẹ ẹ̀yẹ yẹn á túbọ̀ jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé bá a ṣe ń bẹ látẹ̀yìn náà la ṣì wà títí di àsìkò conglomerate. Bákan náà ló ṣe àfikún ẹ̀ wípé èyí ló ṣe àfihàn iléeṣẹ́ Midas lápapọ̀ fáwọn aráàlú. Bákan náà tí ó tún tẹ̀wájú àti máa ṣe àfihàn iléeṣẹ́ ọ̀hún gẹ́gẹ́ bí iléeṣẹ́ àpapọ̀ tí ń léwájú ní ìpínlẹ̀ Èkìtì. Nínú ìròyìn míì ìjọba ìpínlẹ̀ Èkìtì ni wọ́n ti kéde wípé ètò gbàlúmọ́lóṣù fún ti oṣù kejì yìí náà ni ó wáyé ní ọjọ́ 28 oṣù kejì tí ṣe ọjọ́ àbámẹ́ta láti aago 7 sí 10 àárọ̀ káàkiri gbogbo ìjọba ìbílẹ̀ àti ìjọba ìbílẹ̀ ẹsẹ̀ kòkó káàkiri ìpínlẹ̀ Èkìtì. Ètò ọ̀hún lè ti ń pe àkórí ẹ̀ ní àyíká wa àti ìlera wa ẹ jẹ́ ká gbàlú ọ̀hún lágbàmọ́ lápapọ̀ ló wà lójúnà àti lè túbọ̀ mọ́ ìgbélárugẹ dé bá àyíká tó mọ́ dáadáa fún àǹfààní gbogbo àwọn olùgbé ibẹ̀. Kọmíṣánná fọ́rọ̀ àyíká àti àlùmọ́nì Tósìn Àlòkù Ajíṣafẹ́ ló rọ àwọn aráàlú láti kópa tó jọjú ní ti ìgbàlúmọ̀ tó ṣàpèjúwe pé àyíká tó mọ́ gẹ́gẹ́ náà ló jẹ́ ojúṣe àpapọ̀ gbogbo àwọn ènìyàn o. Àlòkù Ajíṣafẹ́ ò ṣàìṣe àfikún ọ̀rọ̀ wípé ìrìn sókè sódò ẹni kò ní lè wáyé fún odidi wákàtí 3 tó fi ṣe ètò gbàlúmọ̀ àyàfi àwọn tó wà nínú àkànṣe iṣẹ́ tí ò ṣe má ṣe. Ní ìpínlẹ̀ Èkìtì náà síbẹ̀ ilé-ẹjọ́ májísírèètì lẹ́kìtì ni wọ́n ti ran àwọn méjì kan tọ́kàn jẹ́ Akínyẹlé Òjó àti Michael Sunday lẹ́wọ̀n ọdún 2 gbáko látàrí pé wọ́n so pàǹpá papọ̀. Bákan náà ni wọ́n wọ dúkìá ẹni lọ́nà tí ò bófin mu àti jíjalè àgbàdo tówó rẹ̀ tó nǹkan bíi mílíọ̀nù 5 náírà. Àwọn tí wọ́n dálẹ́bi ránlẹ́wọ̀n ọ̀hún iná kó lọ síwájú ilé-ẹjọ́ wa táwọn àti ẹni ọdún 25 kan tí wọ́n pokọ̀ ẹ̀ ní Ìpèchì Thomas àti ọmọ ọdún 13 kan tí wọ́n pokọ̀ tiẹ̀ ní Michael Monday lórí ẹ̀sùn oníga 9 ọ̀tọ̀ọ̀tọ̀ bí wọ́n ti fọwọ́sowọ́pọ̀ láti wo ìwà kò tọ́ àti ja ẹni lólè náà. Gẹ́gẹ́ bí ẹjọ́ ọ̀hún tí wọ́n kà àwọn tí ó jẹ́ àwọn tí ń kápọ̀ ìròjọ tí wọ́n wá sí bẹ́ẹ̀ dálẹ́bi iná ni pé wọ́n wọ oko Sọ́láyọ̀ lẹ́yìn tí bẹ́ẹ̀ ni Iwájú Èkìtì níjọba ìbílẹ̀ Ẹ̀fọ̀n tí wọ́n sì jẹ́ àgbàdo lẹ́yìn tó jẹ́ àpapọ̀ àwọn àgbẹ̀ kan. Níbi ìdájọ́ ọ̀hún ẹni tó jẹ́ agbẹjọ́rò fáwọn tí wọ́n pè lẹ́jọ́ JL Balógun ló rọ ilé ẹjọ́ wípé kí wọ́n jọ̀ọ́ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣe àti pé kí wọ́n fojú rẹ̀ wò wọ́n pẹ̀lú bó ti ní pé àwọn tí wọ́n fi ẹ̀sùn ọ̀hún kàn ni wọ́n jẹ́ ọ̀jẹ̀wẹ́wẹ́ tí ọjọ́ ọ̀la wọn tó sì dára bí wọ́n bá lè dáríjì wọ́n o. Ẹ̀wẹ̀ ẹni tí ó jẹ́ ọlọ́pàá agbèfọ́ba Inspector Shitu Ọlátúnjí ló rọ ilé ẹjọ́ wípé kí wọ́n ṣe ìdájọ́ náà bó tó àti bó ti yẹ láì wo ti ọjọ́ orí àwọn tí wọ́n fẹ̀sùn kàn tí wọ́n sì wòye ẹ̀ wípé àwọn tí wọ́n fẹ̀sùn kàn gangan náà ni wọn ò kárí sọ débi pé wọ́n ní wọ́n ń tọrọ àforíjì fúnra wọn o. Lẹ́yìn èyí adájọ́ owó ẹ̀yẹ iná ló ní wọ́n jẹ̀bi tó sì rán wọn ìyẹn Òjó àti Sunday lẹ́wọ̀n ọdún 2 gbáko. Ilé ẹjọ́ bákan náà ní sọ dímọ̀ pé kí Thomas ó mọ ilé ẹ̀ láyọ̀ àti àlàáfíà
nígbà ọmọ ọdún mẹ́tàlá ní Monday tí wọ́n ní yóò ṣe iṣẹ́ ìlú fódìdí oṣù mẹ́ta gbáko lórí ẹ̀sùn nígà méje tí yóò sì ṣe ní àkókò kan náà. Lórí ọ̀rọ̀ ètò ààbò láti ìpínlẹ̀ Èdó, iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Èdó ní ọwọ́ wọn tẹ àwọn afurasí ajínigbé 53 ní àríwá Èdó àti àárín-gbùngbùn Èdó. Nínú àtẹ̀jáde kan, alukoro ọlọ́pàá nípínlẹ̀ náà ẹnà Èkó Ẹdẹm ló sọ ọ́ di mímọ̀ wípé àkànṣe sí ọ̀hún ló wáyé lónìí lábẹ́ ìdarí kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ń bẹ̀ Monday Agbónika tó darí ogunlọ́gọ̀ àwọn ẹ̀ṣọ́ elétò ààbò láti ṣe ìgbámọ̀ gbogbo àwọn bìtì ògbọ̀ngbọ́n káàkiri àárín-gbùngbùn Èdó. Àtẹ̀jáde ọ̀hún ló wòye pé Agbónika ló dìídì fún alára rẹ̀ darí ogunlọ́gọ̀ àwọn ẹ̀ṣọ́ elétò ààbò tó fi mọ́ àwọn ọmọ ọlọ́pàá, àwọn ọmọ iléeṣẹ́ ogun àti àwọn ẹ̀ṣọ́ abọ́rẹ́ńlábòlú tó fi mọ́ ikọ̀ fìjìláńtì àwọn ọdẹ ìbílẹ̀ nínú iṣẹ́ tí wọ́n jọ ṣe papọ̀ náà. Ó ṣe àfikún ẹ̀ wípé ìwọ́de ọ̀hún ló yọrí sí bọ́wọ́ títẹ àwọn afurasí ajínigbé 53 tó sì jẹ́ pé àwọn ọ̀hún náà ni wọ́n ti ń ṣe ìfowókọ wọn lẹ̀ àti ìmáàlù wọn lẹ́nu gbọ́rọ̀ fún ipa tí wọ́n kó nínú ọ̀rọ̀ ìdàlúrú ní ìpínlẹ̀ ọ̀hún. Nínú ìròyìn kan léyìí tí ó ṣe bẹ́ẹ̀ dàmí tútù síni lọ́kàn, àwọn ikọ̀ afurasí Lakurawa ni wọ́n ṣe àkọlù sí mọ́ṣáláṣí kan tí wọ́n sì gbẹ̀mí àwọn olùjọ́sìn 5 pẹ̀lú bí wọ́n ti mú ìpalára dé bá àwọn 7 míì nínú àkọlù ń gbẹ̀san kan tó wáyé ní ìpínlẹ̀ Kebbi. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀, alukoro ọlọ́pàá ní ìpínlẹ̀ Kebbi Bashir Usman ló fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn ikọ̀ agbésùnmọ̀mí ọ̀hún iná ni wọ́n fojú sọ mọ́ṣáláṣí ọ̀hún o lẹ́yìn ìgbà tí wọ́n kùnà láti ṣe àkọlù sí àwọn ọmọ iléeṣẹ́ ogun ilẹ̀ Nàìjíríà kan lágbègbè ibẹ̀. Alukoro náà ló fìdí ẹ̀ múlẹ̀ páwọn olùjọ́sìn 5 ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n gbẹ́mìí látàrí èsì ìbọn tí ń bẹ lára wọn, nígbà wọn ni àwọn 7 míì tí wọ́n ṣèṣe tó pọ̀ náà ní abẹ láwọn ilé ìwòsàn tí ń bẹ nítòsí níbi wọ́n ti ń gba ìtọ́jú lọ́wọ́. Àwọn alákọlù ọ̀hún ni wọ́n yabo ìlú mọ́ṣáláṣí Dadinkowa ní ìjọba ìbílẹ̀ Miyama nígbà àwọn olùjọ́sìn ọ̀hún péjọpọ̀ fún àdúrà tí wọ́n sì ṣínà ìbọn sára àwọn olùjọ́sìn náà. Ìròyìn jálẹ̀-jákulẹ̀ ń gbọ́ ìkànnì Midas Radio 90.5 FM tó ń bẹ́ẹ̀ lọ Adó Èkìtì lẹ́tí ń gbọ́ lábala kejì lẹ́tí gbọ́ yòókù ìròyìn ọ̀hún mọ̀rọ̀ yín ẹ má yí kúrò ń bẹ̀ o à ń padà bọ̀. rántí láti dáàbò bo ilẹ̀ yìí àti ẹ̀yẹ ẹ darapọ̀ mọ́ wa lórí ìtàkùn www.midasradio905.fm fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ẹ tún lè tẹ̀lé wa lórí àwọn ìtàkùn ayélujára wa gbogbo @midasradio905 fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn lóòrèkóòrè ẹ tún lè download app Midas Radio lórí Apple tàbí Play Store fún àǹfààní láti gbọ́ wa kétékété. Ìkànnì Midas Radio wà fún àbójútó rẹ a sì ní ìpinnu láti fún ọ ní ìròyìn tó jọjú. A kí n pé ẹ káàbọ̀ sí abala keje ìròyìn ọ̀hún ní ìtẹ̀síwájú báyìí lẹ́ka ti ètò ọrọ̀ ajé. Ìjọba ìpínlẹ̀ Kogi ni wọ́n ti gba ìwé àṣẹ ṣíṣe àgbékalẹ̀ gbọ̀ngàn kan léyìí tó jẹ́ ti ọ̀rọ̀ kátàkárà fún ti ètò ọrọ̀ ajé ní Àjàòkúta o. Èyí náà ni wọ́n sọ pẹ̀lú bí àwọn tí wọ́n jẹ̀ sẹ́bì láwùjọ ti ṣàpèjúwe ọ̀rọ̀ ọ̀hún gẹ́gẹ́ bí ìgbésẹ̀ kan sọ́wọ́ wájú láti túbọ̀ ṣíde ọ̀rọ̀ iléeṣẹ́ ẹni tútù àti àlùmọ́nì nulẹ̀ léyìí tí ó ti di àkúrẹ̀tẹ̀ tẹ́lẹ̀. Gómìnà Usman Ododo lẹ́ni tí ó gbàlejò tí ó gba ìwé ẹ̀rí léyìí tí ó jẹ́ onísànsán ọ̀hún l'Àbújá látọwọ́ adarí àgbà fún àjọ tó ń rí sí àwọn ọjà tí wọ́n ń kó lọ ilẹ̀ òkè látilẹ̀ Nàìjíríà Olúfẹ́mi Ògúnyẹmí ló fìdí ẹ̀ múlẹ̀ pé ìpínlẹ̀ ọ̀hún ni wọ́n ṣe tán láti túbọ̀ mú ìdàgbàsókè tó lówùra débà ọ̀rọ̀ ètò ìdókòwò bákan náà tó ṣokùnfà báwọn olùdókòwò lábẹ́lé àti lókè òkun ó ti máa darí wá sílẹ̀ Nàìjíríà. Bí wọ́n ti bọ̀wọ́ lù ọ̀hún náà ló wáyé lẹ́yìn ìgbà tí ẹni pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́dún tó kọjá náà ló ṣe àgbékalẹ̀ àgbékalẹ̀ gbọ̀ngàn ọ̀hún tó tó nǹkan bíi 1,000 sáré lẹ̀ ní Àjàòkúta. Láti ilẹ̀ òkèèrè, àwọn ọlọ́pàá ní Kenya lọ́wọ́ wọn ti tẹ Festus Nwaba lẹ́ni tí wọ́n ní wọ́n fẹ̀sùn kàn wípé níṣe ni ó ń da sálà ṣùgbà ìjálẹ̀ láàrin àwọn ọmọ Kenya ní Ukraine lórí bó ti ṣèlérí ẹ̀ fún wọn pé àwọn ò ríṣẹ́ gidi ní orílẹ̀-èdè Russia. Nwaba náà ní ọwọ́ tẹ̀ ò ní Muyale
tí wọ́n sì sọ dímọ̀ pé wọ́n fi ẹ̀sùn kàn án látàrí pé àwọn ọmọ ilẹ̀ Kẹ́ńyà bíi 25 ní ó kó wọn sá kúrò nílùú lọ sókè òkun lọ́dún tó kọjá lẹ́yìn ìgbà tó padà dé láti Russia. Wọ́nba ìrùn náà ní fìdí ẹ̀ múlẹ̀ wípé ó ṣe ìlérí àwọn iṣẹ́ fún àwọn tí ń kó ọ̀hún pẹ̀lú bí ó ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ kan ní Kẹ́ńyà àti Russia wípé àwọn fún wọn níṣẹ́ léè tó jọjú o. iná ní wá lẹ́yìn ìgbà tí ìjọba ilẹ̀ Kẹ́ńyà ọ̀hún fìdí ẹ̀ múlẹ̀ pé ó tó nǹkan bíi 1000 kan àwọn ọmọ ilẹ̀ Kẹ́ńyà ní wọ́n kó wọn lọ rèé mọ́ fi wọ́n ṣiṣẹ́ ogun nílẹ̀ Russia tẹ́ni pé ọ̀kan náà ti fìdí ẹ̀ múlẹ̀ kó gbẹ̀mí mi o táwọn 99 míì tí wọ́n bẹ lójú ogun tẹ́sí ni pé àwọn bíi 28 míì ní wọn ò rí mọ́ tí ogun lọ́gọ̀ àwọn ọmọ ilẹ̀ Kẹ́ńyà ọ̀hún tí wọ́n bẹ nílé ìwòsàn. lábala tí aré ìdárayá Ngozi Okoegene iná lọ́sọ̀ọ́dìmọ̀ pinnu rẹ̀ dùn gidigidi o láti padà sínú ikọ̀ Super Falcons lẹ́yìn ìgbà tí kò ti farahàn fún ikọ̀ ọ̀hún fúngbà pípẹ́. Okobe iná ní ọ̀sọ̀ọ́dìmọ̀ pípa fún ikọ̀ Super Falcons kẹ́yìn nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ife ẹ̀yẹ tilẹ̀ Áfíríkà tàwọn obìnrin lọ́dún 2022 tí ó sì láǹfààní àtẹ̀wájú fún ikọ̀ náà. ẹni ọdún 22 Okobe ọ̀hún iná ní ó padà sínú ìfẹsẹ̀wọnsẹ̀ báyìí lẹ́yìn ìgbà tó lọ rèé sinmi látàrí àkókò ìlóyún àti àkókò ìbímọ rẹ̀. lábala tí àwọn amúlùúdùn àjọ tí ń gbógun ti ìwà ipá nínú ilé àti ìfitìpáàtìkù kò bánilòpọ̀ ní wọ́n ti taari awuyewuye ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Semeni síwájú kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá fún ìwádìí tó rinlẹ̀ léè tí wọ́n ṣe ṣáájú kí wọ́n tó gbé ìgbésẹ̀ kọ̀ọ̀kan. ẹni tó jẹ́ akọ̀wé àgbà fún àjọ ọ̀hún Lọ́lá Vivo Adéníyì lákòókò ìfọ̀rọ̀jẹ̀wọ̀ ló fìdí ẹ̀ múlẹ̀ pé àjọ ọ̀hún ní wọn ò ní fi ọ̀rọ̀ ọ̀hún lẹ̀ láì gbọ́ o. awuyewuye náà ni ó tààtà lẹ́yìn ìgbà tí Simi sọ àwọn ọ̀rọ̀ kan lójú òpó ìbánidọ́rẹ̀pọ̀ nípa ìfipábánilòpọ̀ tó sì fìdí ẹ̀ múlẹ̀ pé èyíkéyìí ọkùnrin léyìí tó bá ti bóbìnrin lò papọ̀ ni ló yẹ kí wọ́n máa tẹ̀ lọ́dàá pẹ̀lú bó ti fìdí ẹ̀ múlẹ̀ pé ó fẹ́ẹ́ jẹ́ pé gbogbo àwọn obìnrin tó mọ̀ ni wọ́n ti ní ìrírí ìfipábánilòpọ̀. ní kété lẹ́yìn èyí ni àwọn ẹ̀dá ọ̀rọ̀ rẹ̀ àtijọ́ láàrin ọdún 2012 àti 2013 tó bẹ̀rẹ̀ sí ni lọ káàkiri ojú òpó ayélujára pẹ̀lú bí ó ti ń pe àkíyèsí àwọn tí ń lójú òpó ọ̀hún tí kálukú bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ kò bá kùn gbé lẹ́tọ́ ṣokùnfà bí àwọn ẹni ọ̀rọ̀ kan náà ti gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún. pẹ̀lú ìròyìn àwọn amúlùdùn ibi gan náà láti máa ṣẹnupò fúnròyìn jalè jakọ̀wá tòní ṣùgbọ́n kí a tó máa lọ ẹ gbọ́ àwọn kókó inú ẹ̀ tá a ti mẹ́nubà lẹ́ẹ̀kan sí i. a ti bòyìn gbọ́ wípé ẹgbẹ́ òṣèlú alátakò nílẹ̀ Nàìjíríà ti ní pé kílẹ̀gbìmọ̀ asòfin àpapọ̀ lẹ̀ yìí bẹ̀rẹ̀ ìgbésẹ̀ tuntun láti mú àtúnṣe débà ìwé òfin ètò ìdìbò kí wọ́n sì bẹ́gi lé léyìí tí wọ́n ní pé wọ́n ṣẹ̀ ṣe náà. àtúnjẹ kẹ́ ẹ gbọ́ wípé iléeṣẹ́ Midas lápapọ̀ tẹ́wọ́ gba àmì ẹ̀yẹ eléyìí tó jẹ́ ọlọ́lá jùlọ fún tó jẹ́ ti ẹgbẹ́ Èkìtì Future Agenda fọ́dún 2026 fúnpa ribiribi tí wọ́n kó lórí ọ̀rọ̀ ìgbanilálejò ìtẹ́nilọ́rùn àti ìgbóhùnsáfẹ́fẹ́ ní ìpínlẹ̀ Èkìtì. àtúgbòyìn gbọ́ bákan náà wípé àwọn ọlọ́pàá ní Kẹ́ńyà lọ́wọ́ wọn tẹ ẹnìkan tó kọ ẹ̀ ń jẹ́ Festus Nwamba lẹ́yìn tí wọ́n fẹ̀sùn kàn pé ní ṣe ló ń da sálà sógbà ìjálẹ̀ o láàrin àwọn ọmọ Kẹ́ńyà ní Ukraine bó ti ṣèlérí fún wọn pé iṣẹ́ gọbọi tó lówó tó pọ̀ lórí iná ni wọ́n fún wọn ní Russia tó jẹ́ pé gbogbo ẹ̀ lórí irọ́ ló bá dé. mọ́démọ́gẹ́ pé ìpéjú làálàá fìlà ibi gan-an ni ó ti máa rókè fúnròyìn jalè jakọ̀wá tòní Esther Isalo lóòtú ẹ̀ lórúkọ ikọ̀ tó bá a kó jọ Adébáyọ̀ àránsí ọ̀làlùkà sí ti gbọ́ yín ẹ ṣeun tẹ́ǹtẹ́rì sí wa ò ló kọ́ lọ́hùn ojú òní tìyín.
káfọ́hùn ní jù tìbọ̀tìjù lápálọ́lọ́ ni. Midas Radio 90.5 FM alálàṣà àwálálẹ̀kọ̀ ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ eré ìdárayá ẹ̀fẹ̀ àti àwàdà. Àtúpolówó ọjà àpolówó ọjà ajẹ́gbẹ́jẹ́ 90.5 FM 90.5 FM àwàlámúkòròdú. Wọ́n bí àtàjù ilẹ̀ fẹ́ máa gbọ́. Midas Radio 90.5 FM Midas. Everybody ilẹ̀ fẹ́ máa gbọ́. Midas Radio 90.5 FM Midas. Omilẹ̀ títí orílẹ̀ dùdú ó kárí ayé. Midas Radio 90.5 FM Midas. Àwa la mú kòròdú lọ́wọ́lọ́wọ́. Midas Radio 90.5 FM Midas. Èmi tọ́pẹ́ protest mò ń sẹ́nu mọ́. Midas Radio 90.5 FM Midas. Midas, ó ti lóyún tó, ó ti lájú tó. You better tune your radio to Midas Radio. Ó ti lóyún tó. You better tune your radio to Midas Radio. Ó ti lájú tó. Midas, orin tó dùn, àṣà tó dùn, ẹ̀fẹ̀ tó dùn, ètò tó dùn. Àwa ló ní ìròyìn tó dùn tó kún. Ọ̀rọ̀ ṣèlú bó ṣe lọ nígboro. Àwa ló ní màmá ẹgbẹ́ polówó ọjà yín wá o. Kábàáyé polówó kájọ wọ gbà o. Bàbá ẹgbẹ́ polówó ọjà yín wá o. Kábàáyé polówó kájọ wọ gbà o. Midas, ó ti lóyún tó, ó ti lájú tó. You better tune your radio to Midas Radio. Ó ti lóyún tó. You better tune your radio to Midas Radio. Ó ti lájú tó. Oh yeah, it's your boy, DJ Phonia. Keep listening to Midas Radio 90.5. àti kẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ gíga ti dìrọ̀rùn ní iléèwé Poji College of Health Technology. wájú ni wọ́n lè tẹ̀ sí láàrin àwọn iléèwé aládàáni tí ń kọ́ni nípa ìmọ̀ ìlera. ìwọ fẹ́ ṣe ND, HND tàbí diploma máa bọ̀ ní Poji College of Health Technology. ìjọba join ilé ẹ̀kọ́ náà ló ń tẹ̀. wọ́n sì kalẹ̀ sí Òkè Mùsù Òkè Ẹ̀rì Ìjẹ̀bú Òde ìpínlẹ̀ Ògùn. ọ̀nà kíní láti jákẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ gíga yìí ni pé kí akẹ́kọ̀ọ́ ní 5 credit ní math, English, chemistry, biology àti physics. bí ó jẹ́ pé o ti mú ilé ẹ̀kọ́ gíga míì tó sì ní ọgọ́fà máàkì yẹn 120. àyè wà fún ọ láti ṣe àyípadà ilé ẹ̀kọ́ tí o mú. akẹ́kọ̀ọ́ tó wù láti ṣe ND lọ́dọ̀ wọn gbọ́dọ̀ gba fọ́ọ̀mù JAMB. ó sì gbọ́dọ̀ fi Pogi College of Health Technology ṣe àyò rẹ̀. ọdún méjì gbáko ni akẹ́kọ̀ọ́ yóò lò ní ìpele higher national diploma HND tó sì lè kẹ́kọ̀ọ́ nípa community health, pharmacy technician, environmental health technology, health information management. bákan náà ọdún méjì ni akẹ́kọ̀ọ́ yóò lò ní ìpele national diploma ètò professional diploma PD. ẹgbẹ̀rún mẹ́wàá péré ni owó fọ́ọ̀mù wọn tí ìdánwò yóò sì wáyé ní 11 July 2026 nílé ẹ̀kọ́ gíga náà. ètò ìṣirò ìlú wà fáwọn akẹ́kọ̀ọ́ tó bá kẹ́kọ̀ọ́ jáde nílé ẹ̀kọ́ yìí. fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ 07063020308. ilé ẹ̀kọ́ Poji College of Health Technology ipò iwájú ni wọ́n wà. Ìrọ̀rùn dé láti ilé-iṣẹ́ 3T Innovative Farm Limited fún gbogbo ènìyàn tó fẹ́ràn èròjà tó ń ṣara lóore tẹnu ń jẹ. ẹ̀yin àgbẹ̀ ẹ kú oríire o. èmi jẹun tí ó dá kí lajú mi sílẹ̀ kí wá fi ṣàkúrọ̀ ṣàpọ́nlé. èso lónírúurú pẹ̀lú ata ìsebẹ̀ ló wà lákàtà wa bíi ti tòmátò tó ń pọ́n ròdòròdò tó ń ṣe é jẹ tó ṣe é sebẹ̀ atarodo ṣọ̀mbọ̀ tàtàṣé tó jojú gbèsè àníṣe ìdàgbàsókè ti bá iṣẹ́ àgbẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà fún àwọn èròjà tẹnújẹ tó ń ṣara lóore. ilé-iṣẹ́ 3T Innovative Farm ò gbẹ́yìn rárá o. wọ́n ń sin àwọn ẹja àrọ̀ lọ́pọ̀kú ẹran ìgbẹ́ lóríṣiríṣi bíi ọ̀yà ìgbín pẹ̀lú àwọn ọ̀sìn bíi adìyẹ ẹran ewúrẹ́ màálù pẹ̀lú àgùntàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. kò tán síbẹ̀ o. sáré ilẹ̀ oko ọ̀pẹ lọ kọrin kése fún gbígbin eyín ọ̀pẹ tí a fi ń ṣe epo pupa tó sì ń ṣara lóore. gbogbo ẹ̀ ló wà fún títà ní ilé-iṣẹ́ 3T Innovative Farm Limited. ẹ tara ṣàṣà kẹ́ ẹ lọ sí Ìgbèmọ̀ Ìkọ̀lé Road lẹ́yìn àbá Ọlọ́rundá Ìgbìmọ̀ Èkìtì tàbí kí ẹ pè wá sí orí nọ́mbà yìí 07014233524 Instagram @3tfarm tàbí www.3tfarm.com. Láti
wo kábíyèsí ọmọ ìdíra batalókun ẹkùn barisa his royal majesty ọba dr victor babade adeleke arówóṣayé the first onírè ọ̀fìrì èkìtì kingdom bí ogún ọdún lórí àpèrè àwọn baba ńlá wọn gbogbo ènìyàn ẹ jẹ́ ká kiri àforí adé. ojúlówó ọmọ bíbí ìlú ìtàgbá èkìtì olóṣèlú tó mọ ti fún tẹ̀dọ̀ òṣèlú dẹ́kìkìrí mi yìn honourable engineer dr ayọ̀ mọ́tọ́ṣọ́ uyì èkìtì ló ń fi tọ̀wọ̀tọ̀wọ̀ ohun ìdọ̀dọ̀ balẹ̀ kí kábíyèsí his royal majesty ọba dr victor bọ́badé adélèké òkèrò ìsẹ́kọ̀ onírètí ìlú ìrè èkìtì kú oríire ayẹyẹ ogún ọdún tí kábíyèsí ti gorí àpèrè àwọn baba ńlá wọn ọba yín dúpẹ́ lọ́wọ́ olódùmarè fún ìtẹ̀síwájú àgbà ìyanu tó dé bá ìlú ìrè èkìtì lákòókò yín lórí àpèrè ọba ọ̀hún honourable engineer dr ayọ̀ mọ́tọ́ṣọ́ uyì èkìtì báńkì olórí ọba láàfin ìjòyè ìlú ìrè lọ́kùnrin àti lóbìnrin tó fi dórí gbogbo ọmọ ìrè nílé lóko wí ẹ kú oríire àyájọ́ ogún ọdún ọba yìí lórí àpèrè àwọn baba ńlá wọn agbàdúrà fún adéfọ́pọ̀ lọ́gbọ̀n ọdún lórí àpèrè ìjẹ́ ojúlówó ọmọ bíbí ìlú ìtàpá èkìtì olóṣèlú tó mọ ti fún tẹ̀dọ̀ òṣèlú dẹ́kìkìrí mi yín honourable engineer dr ayọ̀ mọ́tọ́ṣọ́ uyì èkìtì kéde. eégún tún jáde nígbàlẹ̀ ó ti kúrò ní àìwò bẹ́ẹ̀gùn bá yọ lókèrè àṣà àpéwò níbi ilé ìlí àbíjó wòkẹ̀wòkẹ̀ àròjinlẹ̀ dọ̀tún dé ètò tó ń lani lọ́yẹ̀ pẹ̀lú oríṣiríṣi ọ̀rẹ́ kìnìwé àlàyé lórí ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìwádìí tí ò lẹ́jà ń bá kàn nú àròjinlẹ̀ dọ̀tún ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ nípa àwọn àrà olódùmarè tó yé èèyàn ká àti èròǹgbà àwa ènìyàn nípa àwọn ẹ̀dá mìíràn tẹ́lẹ́dùà ṣẹ̀dá sínú omi inú afẹ́fẹ́ àti lókè èèpẹ̀ ẹ̀gbọ́n ìyàwó lèèyàn kọ sáwùjọ àwọn àǹfààní àti ìjàmbá wo ló wà nínú àwọn ohun mìíràn tádẹ́dà dá sáyé báwo ni ìhùwàsí ènìyàn ṣe papọ̀ mọ́ tàwọn ẹ̀dá tó kù Adébáyọ̀ Àránsíọlá yóò máa gbé wa rìnrìn àjò ìwádìí ní gbogbo ọjọ́ ọjọ́bọ̀ Thursday ní dédé agogo 9 alẹ́ lórí ìkànnì Midas Radio 90.5 FM Ládó Èkìtì fún ìpolówó ọjà ẹ pè 0703 619-7570 àròjinlẹ̀ dọ̀tún tọ̀sẹ̀ yìí yóò tún kọ́ni lọ́gbọ́n. ọ̀gbẹ̀rì síta ayé wẹ̀kúlé ọ̀run o ṣe bá a fún wa. ètò kan lórí ìkànnì Midas Radio 90.5 FM ilé ayé gbọ̀ngbọ́n erin lákàtàbú ètò tó kún fún ìrírí ayé ibi tá a ti ń bọ̀ ibi tí ilé ayé dé dúró àwọn gbàǹkangbì ìṣẹ̀lẹ̀ àbàmì tó gbẹnutọ́ tó kọ sísọ tá a lè fi mọ́ ṣòdiwọ̀n ìgbé ayé ẹni ọ̀nà tá a gbà tá a nífẹsẹ̀ kọ́gbò tá a fi gbélé ayé nírọ̀rùn ilé ayé gbọ̀ngbọ́n ní gbogbo ọjọ́bọ̀ Thursday aago 6 àṣálẹ́ sí 6 àbọ̀ lẹ́tọ̀ ilé ayé gbọ̀ngbọ́n yóò mọ fẹ́rẹ́ kú lálá lórí ìkànnì Midas Radio 90.5 FM látọwọ́ àgbà pèdèpèdè ni ọmọọba aládéníyì òkòtó Jésù àwọn látọ́kù ètò ilé ayé gbọ̀ngbọ́n fún ìpolówó ọjà tàbí olùgbọ̀wọ́ 07032565282 07032565282 ilé ayé gbọ̀ngbọ́n ẹ̀jẹ̀ àjọ̀gbọ̀. One in Aunanda Nibira, Masuman and Massequa, Abanibira, a take it sakasaka, at Abeza Aya, Omo, Emoji Unine on Shade, and about yet no, Johiku. I have one, Midas, no, Etiledu, and a Yikiti and Kodon Island. At Rahonu, Aya, Agugena, Equi Saturday, all man is so can a Sulu, how do I say I tell you, Bolo, as a Bolo, over Shomori, Oton was a Omre, Evigu, over Shomori. Marasumon, Maras here, Boza Sakasaka Nasu, who have a ticket at the church, you, Maselasi, or Misujete, Salton. Wamedu kai inize za wase men agovika ema no na makowe shodo awe yara yo Midas mare no no ponyaka Midas e 90.5 etekiti na etadu kwa bandu awe ekwisa sadide ba stupid wa we le ni bolo ana inibira wa on over zuza ya banibira etekiti saka amen.